àkọ́kọ́ yíyanu ikú pa babaláwo bí ẹni tí ò nípa ikú pọ́ńṣègùn bí ẹni olóògùn ikú pa àfà ọ̀pá pásítọ̀ bí ẹni tí ò lọ́lọ́run ọba àti òsẹ́ni tí ò ní kú lálùkò bàbá rẹ̀ ò ní padà. ìbáṣepẹ́ aláró kú o bá sọ pé ikú ló jàre yeye wa ìbáṣepẹ́ ajẹ́wò kú o bá sọ pé ikú ló jàre adéwò kẹ́ ṣùgbọ́n alára ti kú bẹ́ẹ̀ lájẹ̀wò ó rọrùn kò sẹ́ni tí ò ní kú láyé ó dá mi lójú kò sẹ́ni tó kọ bàbá rẹ̀ ò ní dìbò adéwò kẹ́ o ọmọ alúṣà méjì takọtabo lórí ara wọn ọmọ kábíyèsí ẹsẹ̀ kábíyèsí fún wọn nílé ìyè adéwò kẹ́ o òṣèré onílẹ̀ obì ẹlẹ́ni àtẹ́ẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀ ìjẹsà mọ́dọ̀ ọmọ apàmẹ́dà elékúté òwúyì lóbòkun àkàwòwà òwúyì níjẹsà èyí orí lọ́jà mo rà wá fún wálé ìrè ìjọlóye wọn ò ní jọlóye dùnrán ìjẹsà ẹ má mọ̀ jọlóye dùnrán mi nílé Adérónkẹ́ ilé bàbá tó bí ọlọ́mọ ni Adérónkẹ́ o abiyamọ lọ́jọ́ gbogbo abiyamọ abọ̀ sájọ̀rọ̀ jọ̀rọ̀.